Agosasa, Agosasa, Agosasa o. Ìbà Olódùmarè. Mo kí tó nílé tẹlẹ́mù. Mo ṣèbà wọn tó ti sọ kí n tó sọ. Ìbà wọn tó ti kàn kí n tó kàn. Ìbẹ̀yìn tó sì ti tẹ̀. Kémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ó tó tẹ̀. Ìbà bàbá, ìbà yèyé, ìbà àgbàlagbà, ìbà ọmọdé o. Ìbà baálé eléyìí, ìbà ìyálé eléyìí o. Ìbà onílé yìí, ìbà àlejò, ìbà tẹ́lẹ̀ṣẹ̀ tó dojú délẹ̀ tí ò hurun. Ìbàlẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tọ́mọ aráyé ń pè lálápòkà. Ìbà ẹ̀yin onífá àbọrúbọyè o. Ìbà babaláwo pátápátá. Ìbẹ̀yìn aláràgbó, òrìṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò. Ọbàtálá, Ọbàtáṣà, ọba takuntakun lóde ìrànjẹ́. Ìbẹ̀yìn oníṣàngó, olúkòso àyára ná. Iná lójú iná lẹ́nu ọkọ̀ ya. Bàbá mi Àràbàmbí. Ìbẹ̀yìn ìyá mi Ọlọ́ṣun, olómi tútù. Ẹ dákun ẹ má padà lẹ́yìn mi o. Ẹ̀yin awo òmùlẹ̀ ògbóni, awo mi kòró, ìmùlẹ̀ mi kòró. Ògún lákàyé ọ̀ṣìmọlẹ̀, dákun má fẹ́ jẹ̀ mi wẹ̀ o. Kọ́ ọ̀ṣì má fẹ́ ràn mí yílẹ̀lẹ̀. Èṣù láàlú ògiri òkò, onílé oríta ọ̀lọ́mí ńlé fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làṣọ́ ńlé fi mọ̀ kí mọ̀ bóra. Èṣù má ṣe mí o. Dákun bí ọba tí ń bọ̀ náà ni ọmọ lọ. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ tí ń bọ́ mọ́ ṣòro níbi tó ti ga. Ẹ̀yin abiyamọ ẹ dákun ẹ má jẹ́ ń jábọ́ o. Happy Mother's Day. Ẹ̀yin abiyamọ ọ̀run. Ìbà. Ẹ̀yin èjìrẹ́ ará ìṣokùn. Ẹ̀dùn gbalaja orí igi ọ̀kan mo bèrè jì ló wọlé tọ̀ mí. Wẹ́nẹ́wẹ́nẹ́ lójú orogún èjì wọ̀rọ̀wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀bẹ́kẹ́sẹ̀ bẹ́kísí tó bẹ́ wọlé alákìíṣà tó ṣalákìíṣà dónígbà aṣọ. Ẹ̀yin wọ́n ní táyé lóníjó Kẹ́hìndé lálára. Àwọn ọmọ ẹdun tí ń gbórí igi ṣeré tí ń gbórí igi petú yomoyomo. Ìbà. Mo forí balẹ̀ forí adé ìlú Àgọ́ṣàṣá. His Royal Majesty ọba Àṣìṣì Táíwò. Àpèrè ọba òní gbóná mọ́ yín nídìí. Àwọn onílẹ̀ òsì ní padà lẹ́yìn yín. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè tún ti dé o. Mo dé ká. Mo dé bí èbó fẹnu ọkọ̀ ṣọlẹ̀ sórí ìkànnì tí mo wà yìí. Mo ti dé kólókó ọmọ lè roko. Mo ti dé kọ́lọ́nà ọmọ lè rọ̀nà. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ dákun ẹ̀yin olólùfẹ́ mi ẹ ti ní tí. Tí n bá ti dé tí mo ti pè yín lẹ́ẹ̀kan ẹ mọ̀ jẹ́ mi ní gbèjégbèjọ́. Ọ̀yá mo ti dé. Mo dé mo pè yín wọn pè yín fúkú wọn pè yín fáàrò. Ìpè ayé ni kẹ́ ẹ mọ bá wọn jẹ́ ẹ dákun ẹ mọ bá wọn jẹ́ pé tọ̀run. Àwòdì mi tó re bàrà òkú o. Ẹyẹ mi lọ rèé yẹ ni. Lọ́tún ńlọjọ́ ń yọ. Mo tún ti dé nínú ètò ìlú Àgọ́ṣàṣá apá kẹwàá. Ètò mi náà rèé o lórí ìlú Àgọ́ṣàṣá. Ètò àlàáfíà lórí ìlú Àgọ́ṣàṣá ni o. Ẹ̀yin olólùfẹ́ mi ṣé ẹ mọ̀ pé kò sí bá a ṣe lè rí ìrẹsì tá à ní rí kàńdá kan nínú ìrẹsì. Epo sílé mọ́ wà nílùú àlìkámọ̀ láàrin ọmọ ọkọ. Bẹ́ẹ̀ bá rọ́mọ àlè ń bẹ́ẹ̀ dákun ẹ mọ́jọ́ yà yín lẹ́nu o. Mo ti sọ níbẹ̀rẹ̀ ètò mi pé ètò àlàáfíà lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ń ṣe lórí ọ̀rọ̀ ìlú Àgọ́ṣàṣá. Ṣùgbọ́n gbogbo ọ̀nà làwọn ọmọ ìran kíran atoko wá balẹ̀ jẹ́ àìjẹbẹ̀rí tí ń fabi àyà kan fi ń pàrọwà fẹ́mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè kí n lè pàdé ètò mi dà tí mo sì mọ̀ pé ìrùmí wọn tó ń jó lórí omi oníbàtà wọn ń bẹ nísàlẹ̀ odò níbi tẹ́tí bẹni tó ní làákàyè rèé o àbẹ́ni tí ń fà láàfíà fúnlùú Àgọ́ṣàṣá kọ́ mọ rogùn ó sì ṣọ́ra ni kọ́ mọ bàá torí bomi gbóná ọmọ kan tí wọ́n ń porúkọ ẹ̀ ní Ọlájùwọ̀n Ọlábísí gbé ọ̀rọ̀ kan jáde lórí Facebook pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kọ̀bákùngbé láti lè jẹ́ kí n kúrò nídìí òótọ́ kí inú ó bí mi kí n wà upset bí àṣà àwọn eléèbó. Tèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ò sì ṣe síbì kan tí wọn ò sì ní ṣe síbi ìbàjẹ́ láyéláyé fábàdà. Ọkàn jẹ́ pòótọ́ ọ̀rọ̀ ó korò lára níṣẹ́ mọ̀ pòótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àṣọkúṣọ ni. Ọkàn jẹ́ pọ́ ṣe mí láàánú pọ́mọkùnrin ọ̀hún ọmọ àwọn tí ń gbéṣẹ́ fóun ni torí àwọn tí ń gbéṣẹ́ fún wọn kàn padà lẹ́yìn ẹ̀ lọ́sàn kan òru kan ni torí ti ẹ̀kọ́ làkọ́kọ́ àwọn tó gbéṣẹ́ fún ti gbéṣẹ́ fẹ́mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Èmi ò ní ṣe síbi ìbàjẹ́. Nígbà mo rí di òótọ́ tí mo sì bẹ̀rẹ̀ sí ní sòótọ́ tí mo sì bẹ̀rẹ̀ sí ní wá láàfíà tó ráwọn ènìyàn ọ̀fà láàfíà. Ìgbà náà ń lọ rí dòwe láàrin èmi àti wọn. Ọmọ Ọlájùwọ̀n o àwọn tí ń ránṣẹ́ ò ní sòótọ́ fún wọn. Wọ́n mọ̀ fẹ́ kọ́tán náà fún ọ ni. Ọ̀bá dákun ọ wá bí mi léèrè wò. Wọ́n ń lanu gbàgà ọ̀ ń gbẹ́nu òkè ọ̀ ń gbèlú ti ṣàlẹ̀
sọmọ tí ń bẹ láàrin èmi àti wọn tẹ́lẹ̀ ni. bí n bá tú apẹdé ṣàlẹ̀ kòkò fún ọ ní lè sọ̀rọ̀ mọ́. èmi àdìtú Olódùmarè mọ sọ bẹ́ẹ̀. àmọ́ àlàáfíà lèmi fẹ́ kó jọba ni. èmi ń pè fàlàáfíà ní apá kìíní àtàpá kejì. bẹ́ẹ̀ ń bá ní kí n máa fi àwọn nǹkan kan síta ọ tún lè máa domi àlàáfíà lóru. ṣùgbọ́n àlàáfíà Ìlú Agosasa ń lèmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ń wá. àmọ́ ẹ gbọ́ ná, kí ló dé tó bẹ́ẹ̀ tẹ́ ẹ gbé ń tọ́ yẹ kí wọ́n máa fi ṣàdúrà fún ìlú kí ìlú ó lè máa tùbà, tẹ́ ẹ gbé sá lọ kúrò láàrin ìlú, ẹ wá gbé sá lọ sílé ẹnìkan ṣoṣo. èèyàn nínú ìlú míì tí èyí tún ṣèlú Agosasa ọmọ ṣe o. Olódùmarè ọba ọmọ jọ pẹ́ kó tó yé yín. ọ̀run sì ń yábọ̀ ní o. kìí sọ̀rọ̀ ẹnìkan. ẹ wá sọ òṣàlú di àgbésábẹ́ agbádá fìtòlé lẹ́yìn odi ìlú láti jẹ́ kálàáfíà ó sí lọ kúrò láàrin ìlú. kìí sì ṣèlú yín nìkan ìnirú òṣàyọ́ kọ́kọ́ wà ní gbogbo agbègbè yín o. ń bẹ láwọn ìlú mi. ọkàn wù yín kẹ́ ẹ sọ òṣà ti yín di tọ́ì. mò ń padà bọ̀ kí n wá sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nínú ètò mi apá 11. ẹni bá ní kí n lọ kí n mọ́ bọ̀ ni ò ní dé bá. ojú ẹ̀yin olólùfẹ́ mi ò ní di bàìbàì. èyí tí yín tẹ́ fi ń gbọ́ mi ò sì ní di gbọ̀n.